abe glory olorun mustafa ni o la la ro wa sore emergency nipa ta ba de ikolo re pada o ma da be po nla nla ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa ikoro si inu aye re ni oruko jesu loni ani loni loruko jesu o ya pare padra fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko jesu olorun odubuku o ya ko buku fun o amen Jp baba sebi oba lati jo sira pragorin church land of reality to lujo wa ni baremo idobi airport area ni ilu ibadan baba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la si ri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba mo wa se jade I say authority Latin Betty and me, what? No, what you are, no one, and it's the one that I stand. But when you back, Bunny, cause something, what is the ambition? I said, Daddy, but you are Bala. Let you come out with power. Oh my God. I love Baratin Benyon, you can't run on your way. Tolo, Nera, Nuba, you say you not the mercy. No, Ruko, yes, in the name of Jesus. Oh, my God, the devil will fight them. Wara, Nuba, you will have the mercy. Yes, Uluawa, Jesus. My baby, don't forget. The man to resilience. Lie your mantle. Be on me, Lenori. Put the water on me. Oh, me, you know what I'm fishing. God is in need of the water. I said, no, who said, what to do for the work of the prophet? Oh, what, Baratin? That's the end of God wants to say. Oh, Lord, you are no. There is a dear mercy. Oh, but you must obtain mercy. Like one, no, but a shifu. There are mercy must open for you. Papa, don't forget. So, my God, no, near way, you don't see to see that for me. God has some people that you have assigned. That person, no, for that wants our pastor. Papa, what are you? One of those people. Oh, so you pay. You will say, a mega gala, no, come. I have a mercy. Be on what in better than what? Get the word of your mouth. I think Jawa, her session. Why are you not back? You have the mercy. At that, Matthew, you're still spread your mind. Why the bill me? Put your water on it. All a fellow on it. That's what I want to use to oh, what bad at the soccer. That's the end of God with the sea. Oh, no, I'm not the Lord said, or say ye, those sweet. Kafi say, I can say, Adura. You should use it for special prayer. It don't die at all. The one that's so different. Bominada. You hear me this morning. Me on the call bow. I listen, you should fast. Lala, me on the call bow. Don't just follow the instructions. Only, no, no, I'm palace. The God has authorized.
bo se ma rin ajoju ose ye ti eni ko ni testimony your own is just so very be omi ye take the water o ya gbe si ori mantle ye place it on your mantle me o de pe ko foju di I don't want to look down on it elomi ma foju di nkan some people will look down on something namani nema o je mo ko foju di omi yen joye you know that you look down on that water that day iti wo le so fun ni pe what the prophet eno so fun namani ko wo nu odo yen lo you enter the river Jordan the river Jordan what the kid what the take himself there several times and it will be made for the leprosy will wipe instruction that is Ilano but my yoga but the man refused oh, down. He did not ask oh, all the people that I want they were good people they were good advisors I want to make his what did don't be a big deal? They have been limited in the wilderness for a long time. Now, only that is the water that will be the solution. Complain, his complaint was that. Complain, don't treat to me, Jordan. The only that treats Jordan. Oh, me yet not. It was done. Oh, come then, this is the only. Today, I buy the Jordan. Oh, me yet it does. That water is still there. And yet I don't know Jerusalem. All the people say baptism. Get there and you will baptize. Hey, what say baptism? You will be baptized. All you. You will see. But all right, but the boy. Okay, must be so many but but when they speak to man, him, the man was. Oh, the care and for me, he came to the river. I said that beat your mother too. His skin was like. To the river, I can conquer now. With the man, look at. And tell what you buy. What saw me will be. Be on what him bear. See me the what. Me what you know what. And it see me blow. Le kuanula. Oh, my shit for the Lord Jesus. We need le kuanula. We must shibai. We must ship. We must ship. We must ship. Or doctor batira no ba. Or doctor your case is settled. Or doctor man. It was the day. Get kitty and put your girl. Yes, or won't be today. Baby, tema to you. Baby, to spread your mantle. Baba said, join your baby. You are just joining. Tema to you. Spread your mantle. For the bow below. Place the water on it. In Bella Shema. That is where the authority comes. No Oluwa. In the name of the Lord. And the thunder ye at your own. Let go now. God of the Lord. Oma si follow for Jesus. Let go now. Back on Sunday, or I said, then we were Laroy, probably the owner of Fair, Latin, what the headquarters, the Danico by Sunday, what you know, I'll give it to you. Out there, so for what's the barrier again? That's done the Cora, Luba, Papa Bill, you were wrong, Monica, and said, and but don't win it. One day, no sad, no fool, and it's here, me, oh, sad, no fool, and no sad, no fool. Have mercy. And have mercy. I want to cook. Bobby Dada, what everything is going to be said. Only be said. As a stone. Only be said. As a stone. No sorrow, so I speak. But you are so long, Mary. No, or yes, in the name of Jesus. Mara, no, but you have to mercy. But what is a little bit? Do I? He's a little bit. What a fine one. You are what a Mara, no, but you have to mercy. Oh, no, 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 Nipo wa fi de mi se namba wa peroko nipo wa fi re de mi se o pa ti mo ti ngba pe se re iya no ne namba wa peroko nipo wa fi re de mi se loruko oluwa ibira so jade pelu agba olorun to ba gbagbo loruko jesu le wa nu re o ti siro ni Boni ko ba sire oya ko si oya ko si oya ko si oya ko si wa de sire oba Jesus Oluwa wa amen. Ojo nla lo Oluwa nla lo mi Oluwa nla lo lo o ye ki apo bi mayo o ye ki apo bi mayo o si ro yi na ko
Jesus,
was sleeping. What did you do? You did not think. Oh, do me down there. That black is in the devil's hand. Oh, my God. What did you say? Please, but he has been praying as I said. I'm not so bad. I can't say. Then, me, no, no, no. Get that day. She will be coming. You open the book of Israel. One banner. Two banner. See me in that day. You have forgotten me. You know what? To where he was. He has never done it. He has tried to come to me. This is a test. One banner. He sent messages to you. There you will be forgotten. There will be forgotten. I will show you. I share not coming I share not coming to my hear me attentively. You will pray this prayer. You want that prayer. Ipo ti mo wa yi o temi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide ki a e ba
àṣẹ láti ẹnu mi. Mo rán ọ̀rọ̀ jáde. Gbogbo ẹni bá gbàgbọ́. Ní orúkọ Jésù. Ayé rẹ̀ máa dìde. Ayé rẹ̀ á dìde. Ayé rẹ̀ á dìde. Wà á dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wa. Tọ́jú omi yẹn dání. A máa gbàdúrà. Mo dẹ̀ mọ̀ wípé. Wà á rí àánú gbà. Àánú ni ọ̀rọ̀ rẹ̀ jọmọ́. Tọ́ ọba rẹ̀ ti rí àánú gbà. Story ẹ̀ jẹ́jì ni ẹ́ lórúkọ Jésù wà á ṣe bí ọba láàárọ̀ ìlágbára lọ́rùn ìpàdé agbára láti ṣe bí ọba ó wà ní headquarters lágbára lọ́rùn gbogbo ẹni bá dẹ̀ wà ń bẹ̀ lónìí ná máa mú ọkọ̀ kan ní omi ẹ lọ́fẹ̀ẹ́ wà á dẹ̀ bá ọkọ̀ ọ̀fẹ́ ní abẹ́ bridge ní ọ̀rẹ́ méjì lórúkọ Jésù wà á rí àánú gbà ìpàdé kan náà ó wà ní òsogbo. Ní agbára Ọlọ́run bákan náà ó wà ní Port Harcourt ẹ mú wà gbàgbé o ẹ̀yin tí ẹ wà ní àpáta àti iléṣà ìpàdé ìsọjí tó ń lọ lọ́wọ́ òní ló máa bẹ̀rẹ̀ o á dẹ̀ parí ní ọjọ́ Friday aago mẹ́rin ìrọ̀lẹ́ ó pàdé ní iléṣà bákan náà ní àpáta lórúkọ Jésù ògo rẹ̀ jáde agbára tó dá ojú yóò gbà sí olórúkọ Jésù ẹ mú gbàgbé o ẹ̀yin tẹ́ wà ní Lùsádà ẹ̀yin tẹ́ wà ní Àjá ẹ̀yin tẹ́ wà ní Ìkòròdú ẹ̀yin tẹ́ wà ní Abúlé Ẹ̀gbá ìpàdé ọ̀la ó ṣe pàtàkì púpọ̀ ẹ fi sọ́kàn àdúrà ló ń gbà agbára ò kì í gbà ní orúkọ Olúwa ẹni tó dá ayé àti ọ̀run ayé ra fọ̀ lórúkọ Jésù ogun ayé òní gbà ojú mo fẹ́ sọ àdírẹ́sì àjá yẹn lẹ́ẹ̀kan sí ẹ kọ́ sílẹ̀ èyí tẹ́ wà ní Lẹ́kí tẹ́ wà ní Àjá wà lọ sí Esquire Event Center number 8 tó dé Àfọlábí street off Ado road ó kọjú sí Mountain of Fire gangan estate yẹn ó kọjú sí Mountain of Fire gangan lórúkọ Jésù ayé rẹ̀ á dìde ayé rẹ̀ á fọ̀hún wà á bẹ̀ ṣe bí ọba ogun ayé ò ní borí ẹ̀ ìlérí ọlọ́run àlàyé yóò ṣẹ̀ mọ́ lára gbogbo ẹ̀tọ́ rẹ̀ là ń gbà fún ọ tó bá wá di ọjọ́ Friday láàárọ̀ lágbára Ọlọ́run a máa pàdé ní Rapo bus stop Kọ́láwọlé ní ilé pupa street ní àgbàdo ọjà a ó pàdé bẹ́ẹ̀ ní Ogun state láàárọ̀ kùtùkùtù ní ọjọ́ Friday wà á ti rí bánà ńlá yẹn bẹ́ Rapo bus stop yẹn wà á ti rí bánà bẹ́ẹ̀ tó gbá pàdé bẹ́ẹ̀ kájọ gbàdúrà ọjọ́ ẹ̀ la fẹ́ open bẹ́ẹ̀ yẹn a dẹ̀ máa àánú ẹ̀ tí gbogbo tó bá wà bẹ́ẹ̀ ẹ ti mọ̀ pé bá a ṣe ń ṣe nìyẹn tó bá wà di ìṣòro a ó wà pàdé ní pápá tá a ti ṣe ìsọjí ní Ayọ̀bọ ní command ibẹ̀ la ti pàdé ìṣòro yẹn máa le ẹ gbọ́ mi dáadáa gbogbo ẹni dá ojú ó tólógóró ní yọ lórúkọ Olúwa tí ó dá ayé àti ọ̀run mo sọ fún ọ pé wà á borí ogun náà ní Christ Gospel Mission Camp ní Capgrad yẹn gan láti pàdé gospel bus stop bẹ̀rẹ̀ láti pàdé ní command ìṣòro nìyẹn máa jẹ́ ẹ wá gbọ́ mi dáadáa ẹ̀tọ́ rẹ kan bẹ tí ayé gbẹ́sẹ̀ lé mo sọ̀rọ̀ bí wòlíì ní orúkọ Olúwa tí ó dá ayé àti ọ̀run ní orúkọ Jésù ẹ̀tọ́ ọ̀run á gbà fún ọ ọ̀run máa gbà lé ọ lọ́wọ́ wà á gba ẹ̀tọ́ rẹ àdírẹ́sì Lùsádà yẹn wò ó ti wà ní permanent site báyìí màá tó sọ lẹ́ẹ̀kan sí Lọ́rà bus stop lẹ́gbẹ̀ẹ́ agbára trace office ní agbára àtọ́ road ibẹ̀ láò ti pàdé wà á ti rí sábọ́ọ̀dù ńbẹ̀ lórúkọ Jésù ayé rẹ̀ á dìde ayé rẹ̀ máa fọ̀ ayé rẹ̀ á nítumọ̀ wà á dẹ̀ ṣe bí ọba ẹ mú gbàgbé program ńlá bible school yẹn ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ kìíní oṣù karùn-ún gbogbo àwa tí a ti rẹ́gísítà ẹ mú gbàgbé o ìwọ tó ti rẹ́gísítà kò tí ì pẹ́jù jájọ pàdé kájọ gbàdúrà ká kọ́ ẹ̀kọ́ bíbélì àwọn tó ṣe tó kọjá wọ́n rí ìkàtọ́ lọ́rùn ṣe láyé wọn lórúkọ Jésù ògo rẹ̀ á jáde
lóni ọjọ́ àánú tó bá fẹ́ fúrú gbé rẹ o fẹ́ san rẹ o fẹ́ san ẹ̀dámẹ́wàá rẹ wàá kọ nípa ìsílẹ̀ 3032670285 Mustafa Solomon Moses Lomá Gbéjáde ní Fort Bank lórúkọ Jésù ayé rẹ̀ á dìde ó gbàdúrà èyí tẹ́ ń support sẹ́yìn ọlọ́run máa support ayé yín ògùn yá jáde ẹ̀yin ọlọ́jọ́ òbí èyí tẹ́ ṣe wedding anniversary ó gbàdúrà lórúkọ Olúwa tó dá ayé àti ọ̀run lórúkọ Jésù ayé rẹ̀ á nítumọ̀ ìgbéyàwó rẹ̀ máa léso ìgbà tí ó dìbò yá àmọ́nú wàá ti wà nínú ọlá happy birthday and happy wedding anniversary lórúkọ Jésù wàá rí àdúgbà wọ́n fẹ́ yà bẹ̀rẹ̀ àgbọ̀ sí inú mo sọ̀rọ̀ ní orúkọ Olúwa tí ó dá ayé àti ọ̀run ẹni tó ní gbogbo ipá ẹni tó ní gbogbo agbára àṣẹ àti agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó fi ṣiṣẹ́ agbára tó fi ṣiṣẹ́ ìyanu lórúkọ Jésù agbára yẹn kó wọnú àpẹẹrẹ àgbẹ yẹn kó wọnú omi yẹn àṣẹ àánú o àṣẹ àánú o àṣẹ àánú o bóyá wọnú ẹ bóyá wọnú ẹ bóyá wọnú ẹ bóyá wọnú ẹ màwúrà bínú sáwù bẹ̀rẹ̀ ìlà bó pálásẹ̀ gbogbo agbára tó lòdì lọ ojú máa tì wọn ọ̀nà máa là fún ọ wàá rújú lọrọ lọrùn wàá rí tèmíyàn gbogbo ipá àtàgbára ìsàn bó pa á ní àṣẹ ní orúkọ jésù oyè jáde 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 kí o gba ìtura káyé rẹ kó fọ o jírá àdúgbà wàá lè ṣe bí ọba jésù olúwa wa láàárọ̀ já pàdé kájọ gbàdúrà ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ pàtàkì ni àṣẹ ọlọ́run ni ó bẹ̀ máa ṣiṣẹ́ agbára lórúkọ jésù sítórì ẹ̀ máa change wàá lè ṣe bí ọba ogun rẹ̀ á jáde kọjú sí ẹnìkan fi dá lójú báyìí pé èmi gangan lè rí lọ. Raise up your head. I knew I'm going to be a cocoa. Let's go.